Al-ilmu salasatu asbarin. Al-ilmu salasatu asbarin. Imam Shafi'i ń pè al-ilmu mímọ̀ salasatu asbarin síbùrù mẹ́ta lóní. Allah. Ìpele mẹ́ta náà ni ìpele mímọ̀. Allah. Imam Shafi'i wọ́n wí pé wa man dakhala shibura al-awwala ẹni ó bá wọnú ìpele kínní tó pé ìpele àkọ́kọ́ lọ́wọ́. Allah. Ẹ fi kínní kan dá ma. Kíni nǹkan náà Imam Shafi'i ló ń bọ̀ wá sọ. Allah. Wa man dakhala shibura thaniya ẹni ó bá wọ ìpele kejì ẹ fi kínní kan dá ma. Allah. Wọ́n ní kíni Ọlọ́hun bọ̀. Allah. Wa man dakhala shibura salisa ẹni ó bá wọ ìpele kẹta nú ẹ fi kínní kan dá ma. Wọ́n ní kíni Ọlọ́hun bọ̀. Allah. Ìpele mẹ́ta ni wá ní gbogbo ní mímọ̀ ayé ibẹ̀ ni wọ́n kó sí. Ẹni ó bá wọnú ìpele mà kọ́kọ́ kí la fi dá ma. Wa man dakhala shibura al-awwala takabbara. Wa man dakhala shibura al-awwala takabbara. Ẹni ó bá ṣe wípé ìpele àkọ́kọ́ nínú mà ló wọlé sí. Allah. N tẹ́ fi dá ma ni pé takabbara ìgbéraga yóò ní dáa. Allah. Yóò ma anybody ni ó ma wú sí anybody ni ó ma sọ̀rọ̀ sí. Allah. Ìpele àkọ́kọ́ ló wà. Allah. Ìpele àkọ́kọ́ tó wà àwọn ó ti wá rò pópin ìpele nu yóò ma wá sí wọn wọ́n ní tó bá yá tọ́lọ̀ ń bá sànú ẹ̀. Man dakhala shibura thaniya Imam Shafi'i ní tíyàn bá wọlé sí ìpele kejì nínú mà tó kú òní tó bá kọ́ àkọ́kọ́ tọ́bọ̀ sí tó bá kọ́ tó thaniya wọ́n ní kí lẹ́ẹ̀ fi dá ma. Imam Shafi'i ní tawadu'a. Allah. Ara rẹ̀ wà balẹ̀ bí ara Imam wa. Allah. Ara rẹ̀ wà balẹ̀ bí ara Fásọláyé. Allah. Ìpele kejì ló wà. Wọ́n wá ní ìpele kẹta ńkọ́. Imam Shafi'i ní man dakhala shibura salisa ẹni ó bá wọ ìpele kẹta nínú mímọ̀ ẹ dà mà pẹ̀lú nǹkankan wọ́n ní kí ni alima annahu la ya'lamu. Allah. Man dakhala shibura al-awwala takabbara wa man dakhala shibura thaniya tawadu'a wa man dakhala shibura thalitha alima annahu la ya'lamu. Ní ilé àbúmọ́dé fi ń sọ wípé nígbà tó kó sínú ìpele kẹta tán ní pé jitu la alamu minina walakinni ataitu walakadi abuzaritu kudamin tariqan famasaitu waza abukon hahiran aw wasa abukon sahiran aw wasa abukon mashia insitu haza hamuhabaitu kaifa jitu kaifa abuzaritu tariqan lasitu adiri. Allah. Walakadi sa'aitu libara yawman alihana ya baharu minka asoihu marawahu baduhu anni wa anka amtara man zahamu zuran wa butanan wa ifuka daikati amwajuhu minni wa qalat lasitu adiri. Allah. Ajaban linnasi kilqaniti wa walau sahi hajaran nasa wa fihi kullu usni mubdihi wa madoyebu asu anihum fi makani balqai ara fil kafuri maha amusharaban lasitu adiri. Lasitu adiri. Abu Madin pé jitu modaye la alamu min aina àwọn ènìyàn bí mi pé nbo mo gbà deyin. Allah. Báwo ni mo ṣe dé bẹ́ẹ̀ mo wá wí fún wọn pé la alamu min aina ma bo ni tin bọ̀. Walakadi abuzaritu kudamin tariqan modaye tán mo bọ́nà ní ayé báwọn ènìyàn ti ṣe bí wọ́n ti rìn fáma ṣáìtù lèmi náà bá rìn bẹ́ẹ̀. Allah. Wọ́sà abúkọ́ máa ṣe àn ìmọ̀ ẹ̀bẹ̀dọ̀ láyé lẹni tí ó máa rìn lọ tí ó máa rìn bọ̀ ń sì tu àzà àmúhàbẹ̀yìntù mo fẹ́ bẹ́ẹ̀ àmúhàbẹ̀yìntù àbẹ̀yìnfẹ́ bẹ́ẹ̀ kéfà jìtù kéfà àbùzọ̀rí tù tọ̀rí kan lásìtù àdìrí. Allah. Kéfà jìtù bó ni mo ṣe dáyé kéfà àbùzọ̀rí tù tọ̀rí kan báwo ni mo ṣe bá ọ̀nà tí wọ́n rìn tèmi náà rìn bẹ́ẹ̀ ó ní lásìtù àdìrí ó ní wọn ọmọ. Allah. Ọwọ́ ni wàlá kadisa tó lè bára yóò mẹ́rin mo rí odò ńlẹ̀ ocean mo wá ń bí léèrè pé alẹ́ àná yá bàrù mí ń kà ìwọ omi wọ́n níbi kan náà láti wá pé èmi náà ọmọ omi ni mí nínú omi ni mo ti wá mo wá bí odò léèrè wípé alẹ́ àná yá bàrù mí ń kà aṣọ híhùn máràwáhù bàdùhùn ánìwà ànkà sóòótọ́ ni rìwáyà tí wọ́n mú wá wípé lọ́dọ̀ rẹ ni mo ti wá. Allah.
أصحيح ما رواه بعضهم أن وأنك أمترى مزاحم زهورا وبهتانا وإفكا أبي بوبونتو ويراني الله لست أدري ولماذا لست أدري أصحيح ما رواه بعضهم أن وأنك أمترى مزاحم زهورا وبهتانا وإفكا أني أدونا ضحكت أمواجه مني وقالت لست أدري ضحكت أمواجه مني وقالت لست أدري أمواجه دون صفون أو في ورني الله ضحكت أمواجه مني وقالت لست أدري أو صفون أيكي èmi náà mọ̀ الله àṣẹ gbogbo onímọ̀ tí wọ́n bá ní mímọ̀ tán wọ́n pa àwọn ọmọ mọ́ ni الله bẹ́ẹ̀ wá ní àfàsọ̀lá ibi tí ń lọ nù. الله الله ní rí taka kò sí taka búrú lára àfa bí o ti sí lára àfa mi mùdírù wàláì الله bẹ́ẹ̀ náà làfa sọ̀lá yìí. الله so ẹni tọ́lọ́mbà gbogbo oore tọ́lọ́mbà ṣe fún yàn láyé tí ọba fi nígbéraga máa ń tà wá dọ́ àròfà àwùlá الله ọlọ́run fẹ́ gbéga sí ni o wọ́n máa ń taka bára wà dọ́ àwùlá o bẹ́ẹ̀ yẹn bá ti nígbéraga ọlọ́run ṣe tán tí ọ̀rẹ́ ńlẹ̀ ni ọlọ́run tún gbé yín ga àfa sọ̀lá yìí nítorí ìwà yẹn sì kọ́ lọ́dọ̀ àfa yín ni ọlọ́run ní ba oore yín jẹ́. àmín ya Allah. ọlọ́run ní bọ́lá yín jẹ́. àmín ya Allah. ọlọ́run ní bọ́lá yín jẹ́. àmín. ọlá pé gbogbo hálù yín lásìtò àdìrí ni. Allah. ẹ bá ń ṣe iná àti iná fún wa. bisimilahi rahmanir rahim inna atoyinaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.